olórí ẹ̀yin olùtèmi àwọn ọmọ ènìyàn wọ́n ti wọ inú igbó wa wá wọ́n sì fẹ́ kí olórí pàṣẹ kí a lọ ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣe ojú. bẹ́ẹ̀ni torí mo ti ṣèlérí pé gbogbo ọmọ ènìyàn tó bá wá ibi ìgbé wa yìí pé kẹ́ ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. ìwà ẹ̀yin ọmọ ènìyàn ẹ̀ ní jáde láàyè. Ojú bàbá Lábí ló pèsè ọ̀gẹ̀dẹ̀ o. Ojú bàbá Lábí ọlọ́gẹ̀dẹ̀. Ọlọ́run ò ṣeun. Ọ̀sẹ̀ bàbá Lábí ló ní máa ṣàánú. Ọ̀gá! Ìgbẹ́ ẹlẹ́dàá mi ò ní jẹ dán. Ọ̀gá! Lábí! Ẹ gbà mí ẹ wá wo tí mo rí o. Kí ló tún rí Lábí? Àmọ́ wọ́n dáhùn ni. Lábí kí ló tún rí? Yé! Mo dáná. Ọlọ́run. Ó sì jẹ́ pé Lábí lọ́wọ́ rán sí mi kó wá pa mí. Ìwọ tó lè yí tó fi hàn mí yìí Lábí. Ọ̀gá kí lè rí? Kí ni rí? Ó lè yí. Kí ló fẹ́ ká fi ṣe? Kájé ni. Mo dáná. Ó ti gbàgbé ni. Ó ti gbàgbé ọjọ́ sí tọ́lọ́wọ̀n lẹ́mìí mi ọ̀pọ̀ látọwọ́ rẹ̀ tọ́lọ́ lè gbé ẹbọ wá fún mi tí mo lọ jẹ́. Sẹ́rí ìtẹ̀yìn ò bá jẹ láyé ìyàn jẹ o. Títí bẹnu kádàrá pé ẹ̀yin náà mọ̀ bí ẹbọ àwọn orúmọlẹ̀ ṣe máa rí lára nù. Ẹ lò bẹ́ẹ̀ ni kádàrá yín nìyẹn. Sẹ́rí èyún ìpèsè fẹ̀mẹ́rẹ̀mí náà pè. Eléyìí bó ti ṣe wà ní sí ìpèsè ẹjọ́kó jẹ ẹjọ́kó tiẹ̀ jẹ ni. Kí wá ló sí kí ní ká ṣe sí? Kájẹ orí yìí ò pé àyèdè tèmi kì yóò kí ikú gangan bí kì í ṣe yíyé a ní jẹ bolé yìí o. Ọ̀gá ṣé oúnjẹ lẹ́yìn á jẹ ni o á jẹ ni o. Ọ̀gá tàbá jẹ bolé kí ni ẹ fẹ́ jẹ́ ká jẹ nínú kótà sí rìn káàkiri. Ẹ wo a ní jẹ bolé yìí o. Ẹ gbà. Bọ́ bàtà wèrè. Ẹ wá orí yóò. Ọ̀gá Lábí yóò. Ṣé ẹgbẹ́ ẹ lè sọ pé ọ̀gá ẹgbẹ́ lẹ́yìn dẹ́ fi rónú? Ẹgbẹ́ mo ní jẹ ẹ̀yin náà sì jókòó ẹ sì ń jẹ. Kì í sí dandan. Oya sọlẹ̀ ibi tí wọ́n mú ní ọsọlẹ̀. Eléyìí ẹsẹ̀ pín in láàrin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Obìnrin nù gbọ́ngọ́. Ọ̀gá Ẹ wò fi ọ̀gá. Ẹ̀yin ọmọ ènìyàn ẹ ti wọnú igbó wá ẹ fẹ́ jójà rẹ bọ́ra. Igbó tí ẹ yí wọ̀ yìí ẹ ní jáde láàyè. Bí ẹ̀yin ṣe wà yìí kò sí ìṣẹ̀mí kankan fún yín mọ́ ibi lẹ̀ máa tán sí. Ẹ̀jọ̀ mi ẹ̀jẹ̀ dìde.
ọ̀rẹ́ mi. Hello. Hello, bàbá Ṣadé, ẹ wọ rárá yìí ti sú mi o. Ìrònú yìí ni mi ò rí rẹ̀ rí. Ọmọ ẹni ẹ sọnù lọmọ wọn sọnù mi. Àbí mo sọ fọláṣẹ mo ní ká fún mi lóyún kébì náà lè bí tèmi. Bóyá ti fún mi lóyún wọn, ójó ni wọ́n lára kò yé mi o. Ìrònú yìí ni ó ti pọ̀jù ó ti sú mi. Ṣé kò yé wọ ni àyè lásán lọ́rùn pàkà ó tún àpérò ọmọ yìí o odidi ọmọ là ń sọ yìí. Kí lẹ wí? Adìẹ bílẹ̀ mẹ́ta fẹ́ jù. Ọ̀rọ̀ adìẹ bílẹ̀. Ẹ̀rọ alámọ́. Ẹ̀rọ alámọ́. Hello. Àbáwọn èèyàn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ lérí níbí. Hello. Hello. Ń gbọ́ kànga kún. Ọ̀rẹ́ mi ti sìn kan gbé báyìí. À ń sọ̀rọ̀ yọ́ lọ sọ̀rọ̀ Ìbàdàn. Hello. Hello. Gbé fún ọ̀rẹ́ mi. Gbé fún ọ̀rẹ́ mi. A ní kànga wọn kù kílẹ̀ ń wí fún mi báyìí ni. Ẹ wò bí ẹkẹ bọ́ọ̀lù yìí sọ̀rọ̀ tẹ̀wé òye mi o. Ọ̀rẹ́. Ẹ ló jàre ọ̀rẹ́. Kí ló dé? Ó sì jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbà. Wọ́n ní àrò foríkorí ó gbẹ́rù ọbẹ̀ lórí. Wọ́n ní bẹ́ẹ̀ sì bá ṣe méjì a máa rìnà wàràwàrà. Wọ́n ní bàbá roko títí àá jẹ̀sùn oko. Ẹyin tákàn máa sọ fẹ́lẹ́dùà ni pé kọ́ má jẹ́ kó pẹ́ kó jìn láti ọmọ náà. Ọlọ́run dó tì wọ́n náà. Pẹ̀lú òògùn Ọlọ́run àdúrà gbà wọ́n sọ pé ọ̀jẹun ọmọ tó sọnù ní sí ò ti sọnù ìwọ gangan lára nígbà tó ọ̀jẹ́ tó ò mú. Ó tó rò kí ni ò tó rò ń bẹ́ẹ̀. Ọmọ ẹni kú ó ṣàjọ ọmọ ẹni sọnù lọ. Mo ti ṣe tán jáde lọ́wọ́ yìí. Ẹ̀yìn ọmọdé ọ̀sẹ̀ tó bá ti dọ̀sán ọ̀la yóò yọjú sí. Márùn-ún ọ̀yá ti lọ jẹun. O ṣeun o ṣeun o ṣeun jàre o ṣeun o ṣeun. Kéńdé ṣọgbọ́n tí wọ́n gbọ́n tí wọ́n wí ni. Gbogbo tẹ̀sán ni mo gbọ́ o. Kí lọ gbọ́? Gbogbo tẹ̀sán ni mo gbọ́ o. Ẹ fẹ́ lọ́sàn-án ilé mi nírọ̀lẹ́. Kí ló dé tó ọ̀rọ̀ yóò di ẹmu lọ? Ẹ jọ àkọ́ sọ fún mi. Ṣé wọ́n kọ́ mi fún lọ́sítù ni? Ọlọ́run ìṣòro méjì ló gbé fún mi. Ó gbé ìṣòro ọmọ fún mi, ó tún gbé ìṣòro ìyàwó fún mi. Ọ̀tọ̀ ni dámọ̀ wí, ọ̀tọ̀ ni tí ó máa wí. Adìẹ bílẹ̀ mẹ́ta. Ẹ fẹ́ dàpọ̀ àbílẹ̀ wí. Mo fẹ́ dáko ni lórí omi. Ẹ wo bẹ́ẹ̀ ṣé wọ́n mi mọ̀ ṣiṣẹ́ o. Ẹ máa mẹ́mi náà lọ sóko o. Ó fi ṣe ń wo pàrọ̀pàrọ̀ fẹ́ràn dáko lójú omi. Dákun kó lọ sẹ́gbẹ́ kan. Ẹ fẹ́ máa pọ̀ gbàtà kí ló dé tẹ̀rù bọ́ àwọn sẹ́bùrúkú lẹ́rù fúnra rẹ̀. Wọ́n ní mú kẹ́ máa ta ìgbà o. Tó ti ẹyin ìgbà tó fi ṣerú. Ẹ ti pọ̀ jù báyìí lọ bá lè mi o. Bá lè mi. Mo dáhùn orí mi ẹlẹ́dàá mi dákun wá kó mi yọnu bí tí mo já sí yìí orí mi ẹlẹ́dàá mi ṣàánú mi inú igbó tí mo já sí yìí àwọn ọmọ ọlọ́mọ Làbí àti Dèjì mo dáhùn. Orí mi ẹlẹ́dàá mi mo yìí sọ pé nǹkan ṣe lọ́dọ̀ ọ̀gá yìí o aláàdé báyìí nígbà tó mọ̀ lọ́gà àtàwọn yòókù ní wà báyìí. Ẹ̀yin ọmọ ènìyàn. Ìyá rẹ̀ máa jẹ́ kú. Láàrin kọ́rin. Ọ̀gá mo ṣàgbákò pé mo kọ́ sí lọ́dọ̀ yín ọ̀gá. Ìlérí ìlú ni ọ̀nà. Èmi kẹ́ ṣàgbákò pé mo gbà yín lọ́mọṣẹ́. Tó bá jẹ́ pé mi nìkan mo bá gba iṣẹ́ yìí ni ó ṣe é ṣe ká gbà kó yọmọ kàn mí o. Ọ̀gá àwọn tó kù ń kọ́. Mi ò mọ bí wọ́n Tàbí wà bí ń kọ́. Ní méjì ló ń kọ́. Ọ̀gá. Ọlọ́run o. Ìwọ ọ̀gá ò wọlé lé báyìí nísìnyí. Ọ̀gá àìsè tó dá fún wa o. Tó fẹ́ sí òfò. Tó fẹ́ dààmú. Fún àgbákò wọlé yìí báyìí. Ìjẹ kankan látàárọ̀. Ìjẹ kankan. Ọ̀gá. Tí wọ́n dánrẹ̀. Sáà sí iṣẹ́ lọ báyìí.
Ọmọ alábí ẹ̀dá kẹsàn-án nù mí. Ẹ̀dá kẹsàn-án nù mí. Òṣùrà ó tó má fi ìyà jẹ ọmọ ènìyàn mọ́. Kí ló dé tí ìwọ fi sọ pé kí èmi má fìyà jẹ ọmọ ènìyàn mọ́? Olórí sọ pé ọmọ ènìyàn tó bá ti wọnú igbó wá kí àwa yóò má fìyà jẹ. Lóòótọ́ ni pé olórí sọ wípé gbogbo ọmọ ènìyàn tí ó bá wọ inú igbó ti àwa wá kí a máa fìyà jẹ. Àmọ́ bí ìwọ ṣe ń fìyà jẹ ọmọ ènìyàn yìí, àánú rẹ̀ ń ṣe mí. Má fìyà jẹ mọ́. Èmi ó fìyà jẹ ọmọ ènìyàn. Má fìyà jẹ ọmọ ènìyàn. Èmi ó fìyà jẹ ọmọ ènìyàn. Èṣù ayé fìyà jẹ ọmọ ènìyàn. Má fìyà jẹ ọmọ ènìyàn mọ́. Èmi fìyà jẹ ọmọ ènìyàn. Òṣùrà, kí ló dé tẹ̀ ń takora yín? Òbírà ló ní kí èmi má na ọmọ ènìyàn mọ́. Ṣebí ẹ̀yin náà lè sọ pé tí ọmọ ènìyàn bá ti wọ inú igbó ìwà kí àwa yóò mọ fìyà jẹ. Lóòótọ́, èmi ni mo pàṣẹ wípé gbogbo àwọn ọmọ ènìyàn tó bá ti wá níbi inú igbó wa wípé kẹ́ máa lò wọ́n. Àmọ́ ẹ má lù ú mọ́, ẹ má fìyà jẹ mọ́, torí orí ìyá rẹ̀ wà lẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ sì lórí bàbá rẹ̀ wà lẹ́yìn rẹ̀, orí òǹgàn fúnra rẹ̀ ó wà lẹ́yìn rẹ̀. Ẹ má lù ú mọ́ o, torí àánú rẹ̀ ń ṣe mí. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ wo bèrè lọ sọ́wọ́ tẹ́ni ọmọ lù mí yóò, ó lù tèmi fẹ́ pọ́n. Ó tó, má ṣọ̀fọ̀ mọ́. Ó tó, má ṣọ̀fọ̀ mọ́. Má ṣọ̀fọ̀ mọ́. Má ṣọ̀fọ̀ mọ́. Ẹ kò gbọ́ ló ń jẹ o. Ọlọ́run ní sọmọ tẹ náà ní àmì ó àgbàrá pẹ̀lú dúpẹ́ gan o. Ọmọ rẹ̀ kékeré fún òun. bí nǹkan bá ṣe nìkan ó ti ṣẹ́ni kejì. Jẹ́ ń dúpẹ́ mo máa lóore. Dákun ń bọ̀ náà. Kí n wá pò mí. Àfáà ni. Hello àfáà. Bẹ́ẹ̀ ni. A ti lọ sí ìfipáyà mi pẹ̀lú ọ̀rẹ́ mi sẹ́ àṣẹ wọlé nísìn náà ni. Àmín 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 ọ̀dà ẹ ṣeun mo dúpẹ́ o ẹ ṣeun o. Ọ̀rẹ́ kí láfa wí. Fáwọn ní kí n fọkàn bá ní pé lágbára tọlọ́hun á rí. kí lèmi náà sọ mo ládùn ọgbà torí lùlù tá a wà yìí ìkan méjì ọ̀ràn Ọlọ́run ògùn ọ̀ràn o lẹ́yìn ká ṣàdúrà ká tún ṣe sàrà àdúrà ọgbà àwa tí òun wá ṣẹlẹ̀ sí kọ́lọ́mọ jọ ṣẹlẹ̀ sí wa o. jọ ṣẹlẹ̀ sí yín Ọlọ́run jọ ṣẹlẹ̀ sí yín tèmi náà tó ṣẹlẹ̀ Ọlọ́run bá ń darí ẹ̀. yóò ti ẹ̀ darí tọ́lá àti gbà. wàhálà táwọn ṣe pé já wọlé ká mọ ìtúndú ọmú mi. mọ wọlé bọ̀ nílé nílé rẹ. ó fi ọgbà àdúrà wa. Ọ̀gá àbí kó rí kó wa yọ ní ilé ìtàkó sí o. Kókó wa yọ ni o. Kókó wa yọ ni o. Gbogbo ti sú mi náà. Ó ti sú mi. ọ̀gá ẹ mọ gbọ́n wọ̀nyí sí. Ọ̀gá yìí ń gbọ́ wẹ̀sẹ̀. Kí ló tún gbọ́ láre? Ọ̀gá yìí ń gbọ́ wẹ̀sẹ̀. Kí ló tún gbọ́ láre? Ọ̀gá yìí ń gbọ́ wẹ̀sẹ̀. Déjì kọ́rin. Déjì. Wọ́n mọ̀ sí wọn lọ́hùn. Wọ́n mọ̀ dúpẹ́ Ọlọ́hun. Wọ́n mọ̀ dúpẹ́. Ọ̀gá ẹ̀ wo àti pé mẹ́ta. ẹ̀sìn wọn lọ́hùn kọ́ o àti pé mẹ́ta báyìí ká mọ̀ lọ lé lókù báyìí ká mọ̀ lọ ní. Ọ̀rẹ́ lè tó sọ nǹkan. Àlábí ńkọ́ àjọ wá láti ilé ni agbọ́dọ̀ padà ní. Àjọ padà ní. Ọ̀kárì ọ̀rọ̀ ló sọ. Nígbà tó wá ní ká mọ̀ lọlé. Lábí àjọ wá ní a sì tún gbọ́dọ̀ jọ lọ padà ní. Kọ́lọ́hún kó fún wa ní Lábí náà rí. Ọlọ́mọ ṣàánú wa o ìmọ̀sẹ́lẹ̀ yìí dàgbà yìí o. ọ̀gá ẹwù
ṣe abẹ́gi dáwọ̀ yìí abẹ́gi tútù ẹ̀jẹ̀ àsinmi ẹ dákun lówó jẹ́ ti sú èmi gẹ́gẹ́ bí mo ṣe wà yìí. èmi eléyìí ọlọ́mọdé àṣìṣe gbà. ọ̀gá àmọ́ bí a bá ti kó òun gbóyè èmi ò kọ́ sẹ́mọ́ ẹ sáìn fídíọ̀mù mi dàrẹ́tì. gbá àwọn ọmọ òsì èmi gan mo sáyìn yín ẹ máa lọ iṣẹ́ tí ń ṣẹ̀ṣẹ̀ máa gbà lábújá ẹ̀ẹ́dẹ́rẹ́ làgbà kó dé ẹ máa lọ. ẹ wo ọ̀gá òun nìkan kọ́ o èmi kò ṣe fídíọ̀mù ni. àní ẹ máa lọ yẹ́yẹ́. àmọ́ bóòlù sí rí mo ṣe rí lágbára òwò ìyá jẹ pọ̀sẹ̀pọ̀sẹ̀ sí mi lára. jẹ mí o àwọn ìyá jẹ mí ọ̀sán mi. ọmọlábí ọlọ́mọ abidájọ́ ìwádìí láyà tàlàfíà o kọ́mọ́nù lọ o ọlọ́run ṣàánú mi o kémi náà lóyún o ṣàánú mi ọlọ́run o dédé dáadáa o. ọmọlábí kó dé kó bá láyà tàlàfíà kọ́mọ́nù lọ o kọ́mọ́ sọnù o kọ́mọ́ dààmú o kó dé láyà tàlàfíà o wàhálà yìí pọ̀ o. èmi lọ́lọ́run ṣèyí fún aya mi kí ni mo rí tó ń ṣe yìí ọ̀ ń ṣàdúrà kọ́mọlábí ọwọlé láyà tàlàfíà. ẹni pé. pé kọ́nà kó jẹ́ kí labí wọlé láyà tàlàfíà. ọmọ ṣe mo mọ̀ lóore o. mo dúpẹ́ o. mo dúpẹ́ o. mo mọ̀ dúpẹ́. èmi ló ṣèyí fún tán. àbọ̀ ògbọ́sẹ́. ọmọ inú múnú mi dùn gan. ẹ fẹ́ jẹ búrẹ́dì àpilẹ̀ mi. ò ń ṣàdúrà pé kí ọmọlábí fi lè dé láyà tàlàfíà. mo dúpẹ́ o. yé mo gbé balẹ̀ mi ẹ ṣàánú mi balẹ̀ mi ò lérò kúrò yín kí lérè mi ò rókà kíkú yóò jẹ́ nǹkan fún mi balẹ̀ mi ẹ dàpẹ́ ṣàánú mi ẹ mọ̀ kú ẹjọ́. ní kí là ń wí ọ̀tọ̀ tá máa wí ọ̀tọ̀ yóò mọ̀ sọ á mọ̀ sọ̀rọ̀ Ìbàdàn yóò mọ̀ sọ̀rọ̀ Ẹ̀gbá ẹ dákun bó ló ti wá jọ mọ́ra wọn nísìn ọlọ́run ó mú wọn pé o ṣeun o ọlọ́run ó tún tiẹ̀ náà ṣe o. ọbẹ̀ tààrà sì kú lé mo pẹ́ tẹ̀ wí nìyẹn ọbẹ̀ tààrà sì kú lé ó kú rẹ́tínà ti kú sọ́sí ẹ̀yìn. ọ̀dà ọlọ́run ọgbà ọba ìpele ìrún ni ọlọ́run ọgbà ṣẹ́ yọ gbàdúrà rẹ yọ gbà tèmi náà. kátàkátà kílẹ̀ mi ẹ bẹ́ẹ̀ kátàkátà ẹ lè rí o sọtí àwọn mọ́tò ọjọ́ ni o. wọ́n máa fi kẹ́rù àbí. ọ̀dà ọlọ́run fi mọ bẹ́ẹ̀. ẹ fẹ́ lọ wẹ̀ kílẹ̀ mi ẹ lọ wẹ̀ ẹ fẹ́ mi náà bọ̀ mí díẹ̀ kalẹ̀ kí wọ́n ṣara sẹ́gbọ́ ẹ ṣe bá lè mi orúkọ wọn ni mo fẹ́ pàwọn mi náà ṣàánú mi lọ́mọ tó dé o ṣàánú ọlọ́run o àgbègbè lọ́mí o. mo dúpẹ́ gan o mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o tí ẹ bá sẹ́yìn tọ́lọ́ ń lò ní ìsìn ṣé bí ìbá ṣe kú dànù fún bàbá Lábí náà ni àṣé ẹ̀yin àlùjànnú náà máa ń ṣàánú. orí títí ìwọ pẹ̀lú ẹlẹ́dàá àwọn òbí ẹ̀ ni ó kó ẹ yọ torí olórí tiwa ti pàṣẹ fún àwa wípé gbogbo ọmọ ènìyàn tó bá ti wọ inú igbó tiwa wá wọn ò ní jáde ní àjọ àti àlàáfíà mọ́. Bàbá Lábí ẹ jẹ́ Bàbá Lábí o abiyamọ ni yìí. sí ìtẹ̀wá sọ ní ìsìn ó túmọ̀ sí pé àtọ̀gá àti Dèjì àti Láńre wọ́n ti kú náà nù. rárá o àwa kì í yára pa ọmọ ènìyàn báyẹn àmọ́ bí wọ́n ṣe wà yìí inú ìdààmú àti wàhálà ni wọ́n máa wà torí wípé àwọn tó kù mí wọn ò ní fi wọ́n sílẹ̀ nígbà kankan. àbíkọ́ náà kó wọn yọ ni o dákun kí ló wá dé gan kí lẹ́sẹ̀ tá a ṣe ẹ̀yin àbí tá a ṣe olórí yín tó fi jẹ́ pé ìyà ni wọ́n ní kẹ́ máa fi jẹ àwọn ọmọ ènìyàn kí la ṣe fún yín. ọmọ ènìyàn kan ló ṣe ọdẹ wá sí inú igbó títí wa ó dẹ̀ fi tipá bá èmi lò àtìgbà náà ni olórí wa ti pàṣẹ wípé ọmọ ènìyàn tó bá ti wá sí inú igbó tiwa kò ní jáde láyọ̀ mọ́. àwọn búkú lọ́nà èèyàn ni tẹ́ ó bẹ́ẹ̀ sí èrè àti ẹrú kan ló fẹ́ mú yẹn mọ́ bú gbogbo igba ẹrú bẹ́ẹ̀ kò sì ní dákun bí tó bá kò ní jẹ́ kò ní jó so ọlọ́run ní jó soríire
ẹ dákun ṣé bóyá inú igbó táwọn wá nísìnyí bóyá ọ̀rẹ́ làbájọ máa ṣe kájọ máa ṣe àwọn lọ́dọ̀ ọ̀rẹ́ Àdùkẹ́ ó ti fi tiẹ̀ kó báyẹn. Àmọ́ kí ló gbé ẹ̀yin ọmọ ènìyàn wá sí inú igbó tí a wà ń bí? Ẹ wo bá a ti bí nínú sẹ́rí ọ̀gá Àyìndé tọ àwọn ọmọ Ọlọ́run dé sẹ́rí jẹ́jẹ́ wa la wà bá a ṣe wà lọ́gá bá ní pé àwọn gbaṣẹ́ kan ní Àbújá o pé á tẹ̀lé àwọn lọ mo sì ní ìlọ babalábí ní ẹ sọmọ dáadáa o mọ̀ kọ́sẹ́ sí ọ̀gá lẹ́nu o inú mọ́tò ni àwà táwọn àwọn olè fi dá wa dúró àwọn ní dá wa lọ́nà tá a fi sá wọnú gbóyún wá tá a mọ̀ pé igbá ìwọ ni. Àmọ́ bí ìwọ ti wà yìí ebi á ti máa pa ẹ o. Ẹ wo ebi ń pa kódà kí n mọ̀ sọ pé ebi pa mí ebi lù mí jìbìtì ni ó lù mí lùkulù sẹ́ẹ̀rí ebi pa mí o kódà ọ̀gẹ̀dẹ̀ tí mo ní mo mú tí mo jù sápò gan-an tí mo ọ̀gẹ̀dẹ̀ oúnjẹ ló dùn mí jù tí mo rò pé ìrì mú ìyọ̀ lápò tí tún jẹ ìmọ̀gbà tó lọ sáànú yẹn ni ebi pa mí o. Má ṣe yọnu èmi ń bọ̀ wá. Wọ́n tún ti lọ wọ́n lọ ẹ sáà mọ̀ pé ebi pa mí ẹ̀ ní sórí ibú o. Ọlọ́run ò ṣeun o orí babalábí ò ṣeun o.